kódà ká máa tàbí ọjọ́ wa ó lè máa fi wò wá sí gbọ́gbọ́ o olú ńlá ló jẹ́ fún wa ẹni jọlọ ló wá sí. Ẹ káàsán. Kí ló dé? Ẹ lọ pa mí ni. Ẹ káàsán. Lọ́jọ́ mi wàá ṣe báyìí. Ẹ káàsán. Wá ibo ló ń lọ, ibo ló ti ń bọ̀. Mo ń lọ sọ́dọ̀ Karamọ́tù Muiba Ike Adechanta. Ó ṣe birthday lónìí ni. Èmi birthday. Ó ní on the 23 oṣù kẹta ní birthday rẹ̀. Kí wá ní birthday wá lábẹ́tẹ̀ tèmi. Èmi ń lọ pé kí n tiẹ̀ lọ kí happy birthday. Ó máa live long life and prosperity. Ìgbà ọdún kan ni pé kò ní í ṣe nínú ìbànújẹ́, inú dùnú yóò ti mọ̀ ṣe. Ó mo fẹ́ lọ kí fún. Ó dà bẹ́ẹ̀ ni. Dájú mo ti lọ mọ ipẹ́ ṣe èmi náà ti kọ́ gbogbo yìí rí. Mo ti jẹ́ master kan láyé ra mi. Mo fẹ́ test yín òbí ẹ lóòótọ́ ẹ jìnnà. Bẹ́bẹ́lì tiẹ̀ dà. Mi mo bẹ́lí ti dání. Ayi lákọlẹ̀ bá mi lákọ mo wà bíbọn. Mi ìdá nínú lọ́wọ́ dáadáa. Ní dá. Mi ìdá nínú lọ́wọ́ dáadáa.
ní ilé ìjà irun dáadáa tẹ́rí ẹ jẹ́ ká lo gíláàsì ká lo ẹsẹ̀ lásán ká fi jà ẹ máa gbà mí lọ́gàá mi lè jà irun dáadáa. Ayẹlẹ o ìbọsí o ayẹdọrí kọdọ kò yẹ ní mọ. ọlọ́jọ́ ìdí àná nìyẹn lòun làwọn bá dúpẹ́ oṣù olúwa ṣòro ńlá ẹnì kankan kò lè ṣe àwọn ènìyàn ló ti parí.